Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé tí a ti ń sọ̀rọ̀ bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu tèmi àti àwọn akẹgbẹ́ mi ní Jígí Alára. Ẹ̀yin olùgbọ́ wa, a kúkú dúpẹ́ fún bí ẹ kúkú ṣe ń gbọ́ wa tí ẹ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. A sì gbàdúrà fún yín pé etí àti ojú tí ẹ fi ń gbọ́ wa kò kú ní bàjẹ́ ní ọlá Elédùmarè. Orúkọ tèmi ò kúkú yí padà, bí ẹ ṣe mọ̀ sí tẹ́lẹ̀ ni Ajíbádé Emmanuel Olúwatómọ̀ náà ní orúkọ títí tèmi. Ìjọba orílẹ̀-èdè Venezuela ti ṣàlàyé àwọn ohun tó fa ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè náà tó sì yọrí sí ikú ènìyàn tó lé ní 2,250 nígbà tí ó ju 300,000 ènìyàn lọ sí ìfarapa. Gẹ́gẹ́ bí àwọn alákòóso ṣe sọ, ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì náà ṣẹlẹ̀ lẹ́yìn ìrìnàjò ńlá kan lábẹ́ ilẹ̀ ayé níbi tí àwọn pátákó ilẹ̀ ayé ti kọlu ara wọn. Àwọn amòye nípa ìjìnlẹ̀ ilẹ̀ ṣàlàyé pé ilẹ̀ ayé ní ọ̀pọ̀ pátákó tí ń rì díẹ̀díẹ̀ tí bí wọ́n bá kọlu ara wọn tàbí wọ́n yà sílẹ̀, ó lè fa ilẹ̀ rírì. Wọ́n tún ṣàlàyé wípé agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ibi tí ilẹ̀ máa ń rì nígbàkúùgbà nítorí ipò rẹ̀ lórí ààlà àwọn pátákó ilẹ̀ ayé. Ìdí nìyẹn tí àwọn amòye fi ń kìlọ̀ pé àwọn olùgbé ní agbègbè ibẹ̀ ní Venezuela gbọ́dọ̀ máa ṣọ́ra ní gbogbo àkókò. Ìṣẹ̀lẹ̀ náà ń fa ìbànújẹ́ ńlá sí ìlú náà àti ọkàn àwọn ènìyàn àti ojú pópó, ilé ìwòsàn àti àwọn ilé ẹ̀kọ́. Ọ̀pọ̀ ilé ni wọ́n ń wó tí ó sì ṣe pé ọ̀pọ̀ àwọn aráàlú kò ní ibùgbé mọ́. Àwọn ẹgbẹ́ olùrànlọ́wọ́ àti àwọn òṣìṣẹ́ pàjáwìrì ti ń ṣiṣẹ́ lójoojúmọ́ láti gba àwọn tó sì lè wà lábẹ́ àwọn ilé tó wó. Wọ́n tún ń pèsè oúnjẹ, omi mímu àti ìtọ́jú ìlera fún àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ará Venezuela ti fi ìbànújẹ́ rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ náà, ó sì kéde ọjọ́ òfò orílẹ̀-èdè náà fún ìrántí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn. Ó tún ṣèlérí pé ìjọba yóò ṣe gbogbo ohun tí ó ṣeé ṣe láti ran àwọn tí àjálù náà kàn lọ́wọ́. Ní báyìí, àwọn amòye nípa àjálù ayé ń rọ àwọn orílẹ̀-èdè láti máa kọ́ ilé tó lè farada ilẹ̀ rírì kí wọ́n sì tún máa kọ́ àwọn aráàlú ní ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe nígbà tí ilẹ̀ bá ń rì. Ọ̀pọ̀ orílẹ̀-èdè àti àjọ àgbáyé ti fi àtìlẹ́yìn wọn hàn sí Venezuela, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ń fi ohun èlò ìrànlọ́wọ́ wọn ránṣẹ́ sí orílẹ̀-èdè náà. Báyìí ni a rí mọ́ fún ìròyìn títí òní. A kúkú dúpẹ́ gbogbo ìgbà bí ẹ ṣe ń bá wa ká lọ. Ó dàbọ̀. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.